Africa Media Live TV. Kindly subscribe to our YouTube channel to get updated on the trending gist, latest news all over the world. Like our page, subscribe, and share with friends. Thank you. Mo kí gbogbo wa ṣe rí òtítọ́ ọ̀rọ̀ àbí sọ pé ká má sọ̀rọ̀. Ṣé rí nínú àwọn olórin tó ń kọ fújì, Saheed Osupa jẹ́ ọ̀kan tó ń kọrin ọgbọ́n, tó kọrin ìmọ̀, tó kọrin òye. Osupa fọrin bú ẹ, Osupa kí ẹ, á sá ẹ, á tún forin yọ ẹbú lára ẹ, á tún fi orin, á tún fi yọ ẹbú lára ẹ. Mo máa fọ́nrán tẹ̀ ń wò yìí, ẹ máa gbọ́ níbi tó ti sọ̀rọ̀ pé káwọn ayé máa pè wọ́n ní K3 ní kán máa pè wọ́n sìn. Kí ló fà á? Torí pé ẹni tó ń pè ní king of music ìyẹn K1 the ultimate, Òṣùpá sọ ó ló yájú ságbà, kò fún ẹni tó ní Fuji music, kò fún lọ́wọ́ títí ẹ̀ ní ojú ayé àti òkú ẹ̀gbọ́n, kò fún lọ́wọ́ ẹ̀. Fún ìdí èyí kán máa pè wọ́n ní K3, king of music, king of Fuji and king of lyrics. Kán máa pè wọ́n sìn nítorí pé K1 yájú sí ẹni tó ní Fuji music, kò pọ́n àlàyé ẹ̀ lé, bẹ́ẹ̀ ni kò tún pọ́n òkú ẹ̀ lé. Fún ìdí èyí kán máa pè wọ́n ní K3. Ó ní àtijọ́ ó náà wọ́n fẹ́ sọ̀rọ̀ látijọ́ yìí ni o, àmọ́ òun ò lè lájúlẹ̀ kí tàlùbọ́ kò wọ̀, báwọn Yorùbá ṣe sọ. Òun ò lè lájúlẹ̀ kẹ máa rí ẹni tó ní Fuji music, kẹ máa rí fín, kẹ dẹ̀ expect kóun máa tẹ̀lé yín. No, it doesn't work that way. Ẹ máa wo fọ́nrán yẹn sìn, nítorí pé K3 nìkan ó sọ, kò sọ lẹ́yìn o, ó sọ̀rọ̀ kojú ọlọ́rọ̀ ni pé K3 nìkan máa pè wọ́n láti sìn lọ. Ẹ wo fídíò yẹn. Àmọ́ òde àpàtàkù àkọrin bí ẹni gbígbà orin tó so pálágò gbàdàgbò. Ọjọ́ wájú tẹ́sítà mi ní ìfọ̀nà Sọ́ni láti rí lọ, K3 ní kẹ́ máa pè mí. K3 tójú ké ìkejì lọ ní ìfẹ́ sọ̀rọ̀. K3 máa yé bẹ́ẹ̀. K3 Ẹmọ̀dọ́bà, king of lyrics, king of Fuji, king of music, mo ti gbá gbogbo ẹ̀ pátápátá. Sí búkẹ́ ní ìfún òní kankan máa K3 ní ló jẹ́. Torí wọ́n yájú sí Fuji ìkìrì ètò ẹni tó ní Fuji, wọ́n yájú sí láàyè, wọ́n tún yájú sókú ẹ̀. Mo ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ ìwọ̀n ọ̀dọ́ bẹ́ẹ̀ mọ̀. Sí búkẹ́. King of lyrics. Africa Media Live TV. Kindly subscribe to our YouTube channel to get updated on the trending gist, latest news all over the world. Like our page, subscribe, and share with friends. Thank you.